Royal Television. We inspire. Kudedasko yi e lolu fe wa sida dale wa. Bawo lo se nlo ninu kan yin, bawo lo se nlo lawujo te wa, bawo lo se lo lagbigbe yin, bawo lo se nlo ninu apo yin because mo mo pe. Lasko ta wa ya gboro ma bi pe bawo lo se nlo ninu apo yin. That means you have to be very okay financially. That is our concern here. E ka bo sori to Obinrin Meto ni Royal TV Nigeria. Ah lori to yi lati ma so nipa internship pelu oro obirin a ma danikan se agbeyewo lori awon topics eleyi to kan obirin gbangbangban yala obirin kekere ni girl child adult female to female awon igbalagba wa anything that's do it obirin to ti wa nile oko ni ayongo lobirin ni gbogbo wa leto yi kan to wa sati je abo sewari lori to yi yato fun pe a ma danikan sagbeyewo awon topics kokan a tun ma gbe awon alejo wa awon obirin kankankan awon obirin ti won gba fe awon obirin ti won mo yayi awon obirin ti won to pirin awon obirin to je pe to ba gboro lenu wa won pe ah orele pe o tun le gugu nkan bayi ko sibo mi that le ri to koja Royal TV Nigeria e je kin so fun yin nkan po ta ma so lori eto e mo pe won si ma so nkan kan pe obirin ni yo aye ah obirin tun ni sugar aye obirin le po obirin tun lo roro oda kini nkan ti o mu kaye re ko rorun kini nkan ti o mu kaye re wa oke ti o ba sobirin be o le ri kiyan fi gbogbo ile aye ko fi ku oro jo ko fi lowo ti o ba si owo obirin be abi oro awa kini ya won gender wa ni be let me tell you it's a bouncer upon bouncer yeni pe asan lori asan to wa lori komi sherifa kayo de bolaji ni mo je gbogbo yen wa pe mi ni skb sheri skb bi eyin re yen ko si kan tele pe e le pe ni ballistic e le pe ni escobar ni a e le ke escobar skb to za won to ma pe mi ni skb orente won like kan ju ninu bi yen e pe mi ni skb lonia ah olohun o gboro jo original ni o okay now kila won kan ti a ma so lori to obirin meto obirin meto e wa da mi lohun pe obirin meto sheri a fe soro nipa values a fe soro nipa culture that has to do with women. A fe soro nipa imura obirin. A fe soro nipa ounje obirin. A fe soro nipa in to obirin feran. A fe soro nipa in to obirin o feran. A fe soro nipa erin si obirin, uwa si obirin, ki lo obirin like, ki lo obirin o like. To obirin ba shese bayi, ijo wo gboyi. Eni to ba wa intelligent emotionally. Dealing with women, ere ni be, e wa ni umogba. First class ni umogba. But ko bi ni ma se nkan ko mo so ke mi o ah awo bi ni to je ko ta ba soju bayi lasan nkan ta mi ni o ti ye wa awo bi ni to ko ta ba re ni mai haha nto wa le mi wa o le ni millions so wari mo wa fe ko yin mi fe rin yin okay se wari a fe ke mo nkan to po nipa obirin obirin to je pe olohun pon wa le ninu gbogbo awon iwe mimo wa bibeli ni alquran kerim ni olohun to ah to fi aya bi meji tanyanyan to fi jike awo obirin aya wo ni o soro nipa okunrin ninu quran to je pe aya confessor sura olohun to fi sura meji to fi jike obirin okay sura wo lo fi so pe suratu okunrin ko si ye akon opo loku amo o wa ya sura meji loto fun awa obirin ni owe ma alquran ah olohun o mo yi wa ni o mo pe in to won da o da nkan si wa lara ki lo da nkan da da amon se awa obirin gan sa mo value ara wa society so mo value wa iwo to nwo na jokunrin ni le so mo value obirin dada so mo iha to mo nko so obirin gan so mo ha to ye ko ko si oro ara re all this and many more on lati la kale fun yin lori to obirin meto lọkan ojo kan to ba digba mi e tun pade mi eske ballistic yin eske bilonia lura ko tun to obirin meto ti ba ti obirin meto wa so pe o meto e take care.